ẹ wo fún gbogbo ẹ̀yin rẹ̀ jẹ́ girlfriend mi nílé lóko lẹ́yìn odi ayé yìí ò dẹ̀ lé mọ́ kò le rárá pàápàá jùlọ lásìkò tí pẹ̀yìn àwà yìí bẹ́ẹ̀ bá fẹ́ fún mi lẹ́bùn kò yé bẹ́ẹ̀ fẹ́ fún mi lẹ́bùn valentine ẹ lówó boxer ẹ lówó pẹ̀fúmù kìtùkù yẹ lè rà ẹ ṣáà mi wá sóbò ó tutù kò tutù ẹ bá mi wá búrẹ́dì ìbá fùfú dáadáa ẹ bá mi wá torí valentine wọ́n ń bèrè rẹ́ẹ̀dì àti fùfú ẹ bá mi wá méjèèjì kó ṣàpọ̀ mo mọ̀ pé mo ní yín tó mẹ́wàá àbí bẹ́ẹ̀ kọ́ kàfàyà bí sí yẹmí sí Bùkọ́lá Fúnkẹ́ òkè ṣòkòrè kí ẹ bá kó wá kó jẹ́ bíi mẹ́wàá màá yìí jẹ yẹn fún bíi ọjọ́ mẹ́wàá àbògúnjọ́ ìyẹn náà ti dáa. You are a madman. ìyẹn ti dáa valentine ti ṣe ìbá mi kó wá zobo àti búrẹ́dì valentine ti ṣe ire o. Thunder fire you there.